Authorities in Benin Republic say the arrested Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly called Sunday Igboho, is being kept in prison to protect him. According to his lead counsel, Malik Olusegun Falola, who spoke exclusively with TVC News in Cotonou, the country's capital, said the Beninese government felt they owe Igboho a duty to protect and rather provide him security and protection till the uproar generated by his arrest calms down. TVC News senior political correspondent Ayodele Zubaku has updates from Cotonou. Operation of Chief Sunday Adeyemo, popularly called Sunday Igboho, by the government of Benin Republic. His arrest has generated public interest in and out of Nigeria, but several controversies and speculations surrounding the fate of the Yoruba Nation agitator were put to rest by his lawyer, Malik Olusegun Falola, in an exclusive interview with TVC News. A French-trained PhD holder who teaches law in one of the universities in Benin Republic, Falola cleared the air when he spoke with us in Yoruba language. He addressed speculations and the possible extradition of his client to Nigeria. Ofin agbaye ati ofin ECOWAS ko gba Buhari laye ko so pe ke ma gbe Sunday Igboho wa fo n pe ko a sejo ni Nigeria ko gba laye ko ma wa so pe ke ma gbe bo wa fun ohun ayogba lenu e ko bere ijoba Nigeria kan ayogba won kan bere ewu Sunday Igboho to ti wole wa ko ni right ati bere amo ni right ati bere eni to jale to pa eyan to se nkan mi to jo rere yato so ese oselu tin wa abo nitori pe o se oselu eleyen nikan ni protection wa fun ni joba ole bere yo se asylum nibi gbogbo nkan mo dogba fun nibi bayi. Falola says anyone that insists Igboho should be set free now only wants him killed, as this might lead to tension between the two countries involved in the matter. Fifi Sunday len tori ko je oselu silu wa yi abi si Nigeria ko ni fun ilu mejeji na lafia rally oserali o mo lo ni Nigeria ngba ta ba fi le ni bi to ba de Germany abi ta ba fi si bi wahala le wala if peace ti wa ina ni damu ati debi ti jale da pada si Nigeria o nkan to fa ti a fi fẹ sofi kan ni pe ko lo se won e won yen nkan temi o ma so fun gbogbo eyan mo Nigeria abi yi to je se temi lawyer ni pe ki won relax detention e fun ki ma fun pinpinpin deni ti o jale ko ma be ninu igbadun ni aye yen pelu security to pe ko sibi ta le fi Sunday si ni ilu Oluwa to le ni security bi gẹgẹ bi a ti ma Nigeria si kan ba n fẹ pe ka fi Sunday nlẹ nisin kíákíá ko ni liberty ẹni naa le pa o fẹ ṣe kúpa ni to ba jẹ lu oyinbo ni a fi ilẹ yoo ma yan ni security n bẹ n lu oyinbo amọ nibi ko si security to pe ko si abo kan bi ba n lọ ninu circulation tan ba yinbọn fun kọ to ba tun ta ba ẹlomii laarin ilu nkọ abi tan lọ ile tan lọ yinbọn fun to tun pa ẹlomii nkọ ibi ti awọn ọlọpa ibi to yẹ ka gbe si òun naa ni ka gbe sinu ile kan ki wọn ma gaadi ẹ ni ibẹ ìnáwó ni yóò jẹ fún ìjọba wa ibi tá a gbé sí ẹ̀wọ̀n ni wọ́n ń pè bẹ́ẹ̀ àmọ́ àgbọ́dọ̀ jẹ́ kó ní kọ́mọ́dà bíi ẹ̀wọ̀n lójú ẹ̀ iṣẹ́ yẹn ni àwọn ò ṣe. Ayọ̀dẹ́lẹ́ Osùbàkùn, TVC News, Cotonou.